Bashiru lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí ọ sí o, ibẹ̀ la gbé tọ́ ọ dàgbà o, ilẹ̀ òmìnira. Ó yá máyọ̀ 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 o, lórí Olúmọ Ayinde, máyọ̀ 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 o, lórí Olúmọ. Ayinde ọmọ Awolesu tí ń ṣọjọ́ ìbí lónìí ni mo wá kí o. Bashiru ọmọ Awolesu ní Belgium tí ń ṣọjọ́ ìbí lónìí ni mo wá kí. Mo ní ṣe ń bẹ nílé ní àbúrò òde. Ayinde ilé ló bá wà ó bóde, ìyẹ̀wù ló bá wà ó wọ kọ́kọ́ ilé. Torí bá gbé bá làwọn á làwọn á ró o, bálùkù bá làwọn á làwọn ó sùn, lékelèké ló làwọn yá làwọn sẹ́sẹ́ kú. Ayinde ìwọ jí sọ́dún tuntun lónìí o, ọdún tó mú lónìí ọdún owó, ọdún tó mú lónìí ọdún ọlá, ọdún ayọ̀ ni wọn yóò máa bá wọn ṣe o, ní jẹ́ bá wọn ṣọdún bànújẹ́. Ajeigbe Akewi ló kọrin ewì sí ọ létí o. Ayinde mo lóòkú ayọ̀ òkú ọdún, ó sì kú wá ṣeyẹ. Èmi ò dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. Ọ̀rẹ́ rẹ̀ Bùkọ́lá ọmọ Àgbàbíàká ló pè mí sórí àgbo. Ó lọ́jọ́ ìgbé òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi kan pàtàkì pàtàkì. Òní lọ́jọ́ ìbí ọ̀rẹ́ mi kan pàtàkì pàtàkì. Ó lọ́rẹ́ bí Ayinde Bashiru ṣọ̀wọ́n láwùjọ ènìyàn. Bukky wá ní kí n máa wí fún ọ pé òní kánjú kú. Ó ní òní gbé sájò, bẹ́ẹ̀ òní rìnà sọnù láṣẹ Elédùmarè ọba. Aya rẹ̀ òní kú, àwọn ọmọ rẹ̀ òní dàwátì. Ìwọ náà wá nípa ẹ̀mẹ́bí lójú láṣẹ Elédùmarè ọba. Ayinde dákun má ṣe bínú pé mo bá ọ láyé, mo bá ọ láyé, mo fẹ́ lórúkọ mi bórúkọ báyìí la fi ń pọ̀ bá ládé, orúkọ là ń pèjòyè. Ayinde dákun máa dá ní kọ́ jọgọjọgọjọgọjọ wọnú ọdún tuntun rẹ lọ. Orógbó ajé ògbó, àtọ̀ ajé òtọ́, obì ajé òbí kú dànù nínú ọdún tuntun. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà, àlékún iyì tó pọ̀ jaburata. Ìwọ wá ní báwọn gbé sájò nílé ayé. Ayinde Bashiru wá kéré oko délé lágbára dání wáyé. Àbùkẹ́ ọ̀rẹ́ rẹ ní kí n má ṣàìbáhùn kí ọ dénú pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Bashiru Ayinde Ayinde ọmọ Awolesu dákútẹ́ tì rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó o máa gbọ́ dídùn ẹnu mi. Ayinde mo ní n ó pè ọ́ bí ológun ẹrù o, n ó pè ọ́ bí ológun ìwọ̀fà, n ó pè ọ́ bí ológun kẹ̀kẹ́ yẹn bí wọ́n ti ń pèrè àwọn bàbá tirẹ̀ lẹ́gbàá lákè. Èmi ò perí rẹ síkú o, èmi ò perí rẹ sọ́rùn, èmi ò perí rẹ ṣàìsàn rárá. Bashiru òní tí ń ṣọjọ́ ìbí rẹ̀ ló fẹ́ kí n bá ọ dẹ́gbà lákè nínú pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé ọmọ Ẹ̀gbá mọ́lé ṣáàbí o, ẹ̀gbá méjì kì í jẹra wọn níyàn rárá. Bọ́kàn bá ti ń pé báyìí sí èkejì a sì máa pé bá a wà nítẹ̀ẹ́yìn ni. Ilé ọmọ wọn lè gbà lákè. Ìwọ lọmọ Ẹ̀gbá mọ́lé ṣáàbí, ọmọ agbóngbò àkàlà, ọmọ erinjó ogun ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Ayinde ìwọ lọmọ àrídì ògo lójú ogun. Ẹ̀gbá àjọgbẹ̀rú nìyẹn o, ìwọ lọmọ àjọgbẹ̀rú màmá àjọgbẹ̀ ẹ̀kọ́, nítorí ẹnu ní ti ní ẹ̀kọ́ kì í sí nìyàn nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ asẹ́tì mọ̀mí kíkan, àṣewomúwomù lóró ń dé o, yùmùyùmù náà kúkú lóró ń kù nínú ilé bàbá tirẹ̀. Bashiru Ayinde mẹ́bí kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá lákè tiyín. Wọ́n gòkè àràfá Mẹ́kà ẹ̀yìn gòkè Olúmọ lẹ́gbàá tiyín. Wọ́n mú mi sẹ̀mísẹ̀mí Mẹ́kà ẹ̀yìn mú mi odògùn lẹ́gbàá lákè. Ayinde ilé ọmọ àjọba fọbàjẹ́, ọba mẹ́rin ló ń bẹ lẹ́gbàá lákè. Mẹ́bí olùbàrà ọba ni, àgùrá ọba ni, ọ̀ṣìlẹ̀ ọba ni, Aláké Ẹ̀gbá ńkọ́ ṣé ń bẹ lálàáfíà ara.
Ayinde Bashiru wàá gbọ́ wàá tọ́ wàá fọwọ́ pọ̀ wàá sì tún fèrègì jòjù láṣẹ Elédùmarè ọba. Àṣọdúnmọ́dún o àṣoṣùmọ́ṣù torí àṣọdúnmọ́dún ló ṣàwọ̀ lóde àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù ló ṣàwọ̀ lóde àṣoṣùmọ́ṣù. àbùkí á ní ìwòyí ọdún tó ń bọ̀ a ó jọ péjú ṣèmí ìsí láṣẹ Elédùmarè ọba. Aláìndé happy birthday to you. Long life and prosperity.